embarrassed of what we've done, Ya Allah. Ya Allah, we are too embarrassed what we have done. Ya Allah, don't look at عرفت بأن الله جل جلاله forgive us without وأيقنت أن الإله لواحد. Allah tonight. ilẹ̀ bá ṣe ewúrà ó dẹgbẹ́ ìgangan atẹ́gùn tí ń gbé kẹtẹpẹ ògì kí oníyẹ̀ fún má ṣàfihàn ọmọ ádámọ̀ tún gbọ́ o mélòó mélòó àtùpà tí atẹ́gùn ti fẹ́ pa mélòó mélòó olùjọ́sí tí jọra lójú sì ti bà tiẹ̀ jẹ́ mélòó mélòó ọlọ́rọ̀ tí ọ̀rọ̀ sì ti bà tiẹ̀ jẹ́ sẹ́ mélòó mélòó olóṣì tí òṣì ti bà tiẹ̀ jẹ́ tán pátápátá mélòó mélòó ẹni tí ara rẹ̀ pé tí àlàáfíà ti bà tiẹ̀ jẹ́ tí ò jẹ́ kó ronú mélòó mélòó onímọ̀ tí ó ti bàjẹ́ tí ìmọ̀lẹ́ rẹ̀ sì ti kú mọ́ lára pẹ̀lú ìmọ̀. ìwọ máa dámọ̀ o tí kì í bá ṣe àwọn àgbàlagbà tí wọ́n tẹ kọ̀kọ̀ ní kùjẹ́kùjẹ́ àti àwọn ọ̀dọ́ tí wọ́n ṣì bẹ̀rù ọlọ́run àti àwọn ọmọ tí wọ́n mọmú lọ́wọ́ àti àwọn ìpóòlù tí wọ́n ń rá lọ́wọ́ àti àwọn ìpẹ́rẹ́ tí wọ́n rá lùkùránì sórí àti àwọn tí ràn ọlọ́run àti irun ìyálẹ́ta tẹ̀ ń kí àti àwọn obìnrin tí wọ́n yìí gbọ́tọ̀ kọ wọn àti òkè àlẹ́ àṣẹ tí kì í bá ṣọ́lá gbogbo àwọn nǹkan wọ̀nyí ọlọ́run ìbá ṣe sánmọ̀ ní erílé yín lórí ìbá ti ṣe ilẹ̀ ní eérú tó gbóná janjan èkì kọ́kọ́ ìbá ti má ti sán mímọ̀ wá rárá erúgbìn kan ìbá ti má ti lẹ̀ wò ìbá má ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ìbá má sọ ìyàkalẹ̀ lé yín lórí ní sísèkalẹ̀ gan-an tí kì í bá ṣe àánú rẹ̀ ta ìlú lò. àárọ̀ kọlà akéwì àdédàlẹ̀ àdábí ọmọ kéwù àdìmísírí ọmọ wọlábí bòńkẹ́ nípẹ̀rù àkẹsàn rẹ mọ́ ìpínrin ni mí balẹ̀ gbogbo àṣẹ.